gbajúmọ̀ pásítọ̀ ni tó jẹ́ alákòóso àgbà ìjọ Deeper Life Bible Church, pásítọ̀ Williams Fọlọ́runṣọ́ Kúmúyì, ó mà ti sọ̀rọ̀ lórí ìròyìn tó gba gbogbo ìlú àti orí ẹ̀rọ ayélujára lẹ́nu ọjọ́ mẹ́ta pé ó ti jápa òyìn pé ó sá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà tó sì jẹ́ pé wọ́n ní orílẹ̀‐èdè England ìyẹn United Kingdom ló ń gbé báyìí, ṣùgbọ́n tí bàbá náà ti jẹ́ kó di mọ̀ pé kò sóòótọ́ nínú ìròyìn náà o, àti pé òun kò jápa òun kàn lọ fún ara nísìnyí lókè òkun ni. Ẹ rántí pé ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ inú ń gbé ìròyìn náà kiri lórí ẹ̀rọ ayélujára lórí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, kódà tó ń sọ̀rọ̀ sí pásítọ̀ Kúmúyì pé lẹ́yìn tó kan sára sí ìjọba Bọ́lá Tinubu tó tún ní káwọn èèyàn ní sùúrù fún ìjọba ẹ̀, ìní ó fi àwọn ọmọ Nàìjíríà sílùú Nàìjíríà tó jápa lọ sókè òkun, tí wọ́n sì ní ká ní ìrètí wà lórílẹ̀‐èdè Nàìjíríà, àti pé bó ṣe ń sọ fáwọn ọmọ Nàìjíríà pé Tinubu ni yóò yí Nàìjíríà padà, ó yẹ kóun náà lè wà ní Nàìjíríà, tí wọ́n sì ń sọ pé ìlú London ni bàbá náà ló kẹ́rù lọ tí ò gbé Nàìjíríà mọ́. Ṣá o, nígbà tó ń fèsì, pásítọ̀ Kúmúyì jẹ́ kó di mọ̀ ní ọ̀sẹ̀ pé òun kò kó kúrò ní Nàìjíríà o, ó lòun lọ sinmi ni. Pásítọ̀ Kúmúyì ní àwọn ìsọjí kan ìyìnrere Jésù inú gbé káàkiri àwọn ìlú pàápàá ìlú United Arab Emirates UAE, tó sì ní nítorí pé ara ń fẹ́ sinmi àti pé àgbà ti ń dé ló ń ṣe wò pé kóun kúkú sinmi díẹ̀ kóun tó padà wá sí Nàìjíríà, ṣùgbọ́n tó ní ìròyìn náà yà òun lẹ́nu bó ṣe ń gbé kiri pé òun náà ti jápa àyàn àṣà táwọn ọmọ àsìkò ń dá fáwọn tó bá sá kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà lọ sókè òkun, tí ó sì ní kò sí nǹkan tó jọ ò nítorí pé ara ń fẹ́ sinmi lásán ni. Kódà ó jẹ́ kó di mọ̀ pé ó yà òun lẹ́nu pé àwọn kan nu àwọn pásítọ̀ àwọn abẹ́ ṣọ́ọ̀ṣì òun náà, àwọn náà tún lè máa gbé irú ìròyìn ẹlẹ́jẹ̀ báyìí kiri, tó sì ní ìgbìmọ̀ ọ̀tẹ̀ kan ó wà lẹ́yìn ìròyìn náà nítorí pé àwọn kan wọ́n fẹ́ máa lo ìròyìn náà láti máa parọ́ tàwọn ọmọ ìjọ òun pé ṣèbí olùdásílẹ̀ ìjọ yín ló ti sá kúrò Nàìjíríà yẹn, kí lẹ̀yin ọmọ ìjọ kílẹ̀ tó ń ṣe, ẹ̀yin náà máa bọ̀ níjọ míì, ẹ̀ máa bọ̀ níjọ wa, tó sì ní kò sóòótọ́ nu póun kúrò Nàìjíríà o, nǹkan lọ sinmi lókè òkun ni òun yóò sì padà wá láìpẹ́ jọjọ.